nígbà kan rí àgbẹ̀ kan bẹ ní ìpòró tí ń bẹ nígbó ẹ̀gbá torúkọ ẹ̀ jẹ́ rọ̀gìdì ẹni tó fẹ́ ìyàwó kan torúkọ ẹ̀ jẹ́ ìfò ọmọ olóyè àgbà lè lòrìgì. kò pẹ́ kó jìnnà ni wọ́n bímọ ọkùnrin làǹtìlanti tí wọ́n sorúkọ ẹ̀ ní Ṣódẹkẹ́. ọjọ́ ń gorí ọjọ́ ìgbà ń gorí ìgbà bẹ́ẹ̀ ni Ṣódẹkẹ́ ń dọmọkùnrin. ìgbà tó ṣe sàánì rọ̀gìdì papòdà tó rebi àgbà ń rè ni Ṣódẹkẹ́ bá dolórí ẹbí. iṣẹ́ àgbẹ̀ ni Ṣódẹkẹ́ yàn láàyò gẹ́gẹ́ bí bàbá ẹ̀ débi pé ìgbà tó fi máa di ọdún 1780s Ṣódẹkẹ́ ti di kan lára àwọn àgbẹ̀ tó rí jájẹ jùlọ nígbó ẹ̀gbá. ní gẹ́lẹ́ tí wọ́n jagun Òwu tán láàrin ọdún 1820 sí ọdún 1825 nígbó ẹ̀gbá bẹ̀rẹ̀ sí ní kojú fìtínọ́tì látọwọ́ ọmọ ogun Ìjẹ̀bú Ifẹ̀ tó ń tọ̀yọ́. ohun tó wá ń bani nínú jẹ́ jùlọ ní pọ̀pọ̀lọpọ̀ àwọn ìkọlù yìí làwọn ìlú kan lẹ́gbàá ń ṣàtìlẹ́yìn fún. fún àpẹẹrẹ Ìlàwó ṣàtìlẹ́yìn fún Jẹ̀bú láti kọlù Kìjà nígbà tí Kẹ́ńta Ìpòró tó ń Tẹ̀mẹ̀rẹ́ pa ọ́ pọ̀ láti borí Kéèsì. Ìdómà pààrọ̀ ọmọ ogun Ifẹ̀ lọ́wọ́ láti kọlù àwọn alábàágbé wọn tó ń jẹ́ Ìdó. àmọ́ gbogbo àwọn ìlú ọ̀dàlẹ̀ pátá ni wọ́n padà kọlù tí oníkálukú padà kó ní tiẹ̀. àbòsí ò lérè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí orí kọyọ níbi àwọn ìkọlù ìbásà sálà lọ sí ìlú Ìbàdàn tí í ṣe bí ìpàgọ́ ọmọ ológun nígbà náà. lára àwọn tí orí kọyọ tó sá lọ sí Ìbàdàn ní Ṣódẹkẹ́. oríṣiríṣi ìdojúkọ tòun tinú ni bí ni làwọn ìgbà ń kojú látọ̀dọ̀ wọn Ìjẹ̀bú tòun ti Ifẹ̀. kódà inú rògbòdìyàn Ilégbà pàdánù àwọn adarí wọn méjì tó ń jẹ́ Lámọ̀dí tòun ti Yésà. ó ti wá hàn gbangba pé wọn ò fẹ́ wín wọn rí láàtàn wọ́n ní láti kúrò. bí wọ́n ṣe ṣí rèé tí wọ́n gbéra. bó ṣe ń lọ ni wọ́n kọ́kọ́ tẹsẹ̀ dúró lágbègbè kan tó ń pè lókè ọ̀nà. wọ́n pàgọ́ síbẹ̀. ní gbogbo àsìkò yìí Ẹ̀gbá ò ní adarí látàrí bí ẹ̀rù ṣe ń ba kálukú láti tẹsẹ̀ bọ bàtà àti Yésà tó ń ti Lámọ̀dí bọ́ọ̀lẹ̀. àyàfi ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ adarí ọ̀dọ́ lásìkò náà tó ń pè ní Ṣódẹkẹ́. ní Ṣódẹkẹ́ ọmọ Rọ̀gìdì bá di olórí fún gbogbo Ẹ̀gbá. ìgbà tó dọdún 1830 Ṣódẹkẹ́ léwájú Ẹ̀gbá Láké Balógun Olúnlóyè léwájú Ẹ̀gbá Òkè Ọ̀nà nígbà tí Olúwọlé Àgbò léwájú Ẹ̀gbá Gbàgùrà wọ̀lú Abẹ́òkúta ni wọ́n bá múlé sábẹ́ àpáta Olúmọ. ọ̀pọ̀lọpọ̀ wọn gúnléndé ni wọ́n bá tí wọ́n ṣe àtìpó lábẹ́ Olúmọ kó tó rò pé wọ́n dé. pàápàá jùlọ àgbẹ̀ kan tó ń jẹ́ àdàgbà tó wá láti Tòkò tó ń fi gbogbo agbègbè náà dáko nígbà náà. ìdí ẹ̀rẹ̀ tí wọ́n fi ń kọ́kọ́ pe Abẹ́òkúta ní oko àdàgbà. ìtàn jẹ́ kó máa yé wa pé àwọn èèyàn tí Ṣódẹkẹ́ kó wá abẹ́ Olúmọ ló pọ̀ jù tí wọ́n sì tàn káàkiri gbogbo agbègbè náà láti tẹ̀lódó. káwọn èèyàn lè máa pọ̀ sí àti kí wọ́n lè máa dojúkọ àwọn ìkọlù tó bá ń bọ̀ láti ta. Ṣódẹkẹ́ fààyè gba kíkóni mọ́ra gbígbàlejò àti ríran wọn tí wọ́n bọ́ lóko ẹrú lọ́wọ́ láti ṣàwárí ẹbí wọn. ìgbà tó dọdún 1842 tó ń ti 1843 Ṣódẹkẹ́ tẹ́wọ́ gba Beth Freeman àti Townsend tọwọ́ tẹsẹ̀. ìgbà tó dọjọ́ kẹwàá oṣù kínní ọdún 1845 Ṣódẹkẹ́ jáde láyé. nígbà kan rí once upon a time Oyèdélé Ìgbàyílọ́lá ọmọ Oyèkánmi lórúkọ tèmi.